Praise the Lord. Oruko mi ni Mrs. Adedeji lati Oluwaga. Mo dupe lodo Olorun. Ni last week, mo ti fokan si pe tin ba ti wonu End Times Eight Church Ministry. Eni isoro, eni idanwo ti ma gbe de bi ko n ba mi pada lo sile. Lati bi ose keta, o te ti le lose keta ti amodimu tin se mi. Later mo wa ri pe oju kan o tun wuju kan lo. Later mo tun wo ofun mi gbogbo e lo wu o tun wa mu oju mi o mu eti mi o mu papo ah mo wa bere si gbadura si odo Olorun mo dere si lomi alayo be ti mo sha gbadura pe ki Thursday jejo yen ko tete de igba ti Thursday de ti emi Olorun to so kale ta bere si korin ina nla wo nu mi lo ko jo gbogbo ohun to nje kata to je gbogbo to fa mi ni eti lu to ba to nro mi leti ati eti mi mo dupe lodo Olorun gbogbo bi to wu yen bayi o tun jade ti e pe alaafia je temi Olorun o je ki rogun hospital ko je rogun admission mo gbe Olorun ga loporo ko ba so pe Jesu o se amen. Our mom is appreciating God for God did in her life that for some days before last week Thursday she has this cold that caused kata and also caused swelling face and swelling cheeks. But to God be the glory on Thursday when the song, Let the Fire of God Possess Me, that after singing it, that this fire possessed our mother and burnt off all the cold, all the kata, and all the problem in her life. Oruko mi ni Unice Abimbola, lati ipaja. Ke ma se pe amo bi to ma joko bi bayin kilo wa pa se ri mo ya igbe yen ati gba ti won ti bi mi mi ya ru eri bi mo se fi igbagbo dupe ni jejo yen Olorun kan ri be ni o kan gba be fun mi ni se ri oju mi ri sege mo wa wo pe ti mi ba ti doku titi di eni mo gbodo gbe Olorun ga mo gbe Olorun ga Oluwa se yanu nu aye mi o Oluwa wo mi so lai logun mi lo tablet eyo kan o omi ye ni kan ni mo mu o de gbo o de ti wo mi so papata bai Jesu seun amen amen. My mom is appreciating God that last week she testified that God stopped her diarrhea in her life, and after this testimony this thing passed to almost cause her life. But to God be the glory that today God preserved her life. She's alive and she's healthy. Praise the Lord. Amen. My name is Sister Ayanu from Ayobo. I want to give glory to God on behalf of a sister. This sister, she's a pregnant woman. She used to pass in front of my house. So I used to feel for her the way the body was very big and the tummy was big. So this thing used to minister to me that I should give her prayer water anytime she passed. So this day she just passed. I just go inside. I say, sister, please wait for me. I want to give you something. Then I go inside. I say, hope you are not annoyed. It's the prayer water. I did not use any. I did not put anything inside. So I give her the prayer water. So it was last week Saturday. I was buying some ingredients for soup. So she now met me there. She now say, please, do you recognize me? I say, it's like I've seen this face before. She now say, I'm the one that you gave prayer water. That prayer water really worked for me. Oh, that the way it worked for her, it will work for me also. And I appreciate God because there was no shame because of that water. That by the time I saw her, it was testimony. Praise the Lord. Amen. Arabin Radical Olorun fun itula se na ya won pa arabin kan to lorin to man koja tori pa won wa ni ri opo yi awon na wa wo bo se tobi to awon wa fun lomi iye leyin to fun lomi iye o se jeri sagbara Olorun somi ye nsise fun o o sise ju be lo fun o si. Praise the Lord. My name is Arigbede Oluwakemi. I thank the Lord from Otta. Sorry. I thank the Lord because he's good and his mercies endure forever. During my pregnancy, so many prophets will tell me I was going to die, that I was going to die, that I should just pray. But to God be the glory, I stepped my feet. Yeah. Our Father in the Lord prayed for me 2 or 3 times. But to God be the glory, here I am today with my baby. Praise the Lord. Amen. But when Olorun fun ibi rere to lo wa fi fa won wi pe awon woli pupo ti so fun gba ta wa nu yin omo yen wi pe sa pa le ile re mo sa gbadura so Olorun ko pe sara sile fun iku sugbon nigba to wonu ijo yi Olorun o yoke iye o mu oye ko
komu oye nikan o tun mu omo won ye tebi tebi a oye oruko mi ni Mrs. Kemi Oloyede mo darapo lati ipaja o darapo nigba ti won se isoji ti won se ni last kini o wa pun pe a fe se wedding aburo mi ni mo sa asubu ati gba yen almost 3 months mo wa nle mi o le dide tin ba pe mommy wa won ni kin lo hospital e de mo poro hospital kelo bi kan ni ko lo se ese won kan ma da iri boribo mo sa fi okan gbagbo gbe mo ra omi adura ti won mo ma mu omi e ma de ma fi pa oruku yen tele tele mi o le joko sori ile bayi ki fe didi mama wan kankan ti ma ndu kiri idea ope mi kini ni ekeji o lo lori omo mi second born mi wa kun gba so omo yen ma se neko school to lo to ti wa for good 6 years kon register won ni because oh 3000 we are as ko so fun wa ni ile won wa fi oruko e si amogan won to ma se exam yen o wa fi awon external si se mo gba ti ma dele ti won so fun mi ba inu bi mi inu ru mi mo fe lo ja but daddy wa so pe ti alenu olorun o si bi odun meta nsin ta tin wo oju olorun pe admission e ko bosi ko bosi aimo yo won 419 so tin pe wa sugbon nibi ta ti lo to tin ka lo mu 150,000 wa gba to ma di saturday bo se ki gbe mommy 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 e wa wo admission mi ti bosi o dupe lowo olorun pe olorun koju ko joju adura si mi tori pe kini o koju si mi se lore di adura mi amen. I want Miss Abishay to go over two things. One, Abishay, God, that God used the prayer water to lay, to heal her of a fracture. And secondly, God granted one of the children an admission into her institution after 3 years of seeking for it. Praise the Lord. Oru community Taiwa Jumo. Modu lati ukola. Modu balo wala onfi balo community joy. Tori kwenye tele ba mama njaga mude mama binu gong. Po tin gba ti mo ti denu joy olohun olohun wo mi pa le o tun mi mo yen be yen nipa ti ajodun olohun se ohun la fun mi ati lora bo mi ti mo mu wa si bi bayi aburo mi yen gba ti mo lo ba ni last month o so fun mi pe aunty mi ajodun yen wipe church yen da mo ni wa nigba mo wa ni pe ki lo ri pe ki olohun se fun e onu kan to hun o nero wipe pupo olohun se fun ohun ah mo ni ki lo se oni se mo ri yepe to wa nle yi tori pe aburo mi e supply mi ma n ja epe si do so pe nikan lo ja fo ohun wipe gba to n de fun lowo pupe ko n fi owo yen sile ah mo ni se ori wipe jesu da iyen ebe yen lori oju mi o tin du mi ti be ti pe to ba n ta mi bayi mi o ni riran mi o le wo set mi o le kawe mi o le ka bible ah o tin du mi ni so tin lo bi odun bi meji a kun ma ta mi riye mo ni boya tori pe se na ti mo ti se ri sugbon gba mo lo fun sister wa kan to wa nu ijo e wi pe ah mo ma fe gba glass si oju mi yo ni ah oni e ma gba glass e lo ma lo mi alayo mo ni pe nisi wi pe owo ti mo fe san gan ni mo wa wi pe se ni mo ti lo si kini sugbon tin gba ti mo bere si ni fo mi alayo yen sinu oju yen tin ba fi si bayi a da bi pe se ni mo fi eye drop si o ma ta mi o ma rin mi but in sin bayi mo tin ri won daada mo de tin le ka bible jesu o se amen. I'm going to say to God over three things. One, you have said God that God transformed my life in this church. That once upon a time before she came here, she was a good fighter and she gets angry easily. But through this ministry, God has transformed my life. And secondly, you have said God that God surprised one of the sisters that she brought into this church. And lastly, that God healed her of a eye problem that had been suffering for 3 years and through the use of the prayer water. Praise the Lord. Praise the living Jesus. My name is Mary Godwin Ofomi. From Ikola Odusin. I want to thank God once again because our God is too wonderful. I give praise to him. Because we kill a very big, mighty snake in the house we live, even in the room. And before this killing of the snake, God showed me in a vision. I found myself in the garden plugging vegetable. Then I saw a snake. A man was there weeding. Then I said, "Daddy, daddy, see snake." And the snake was trying to run. And he used the cutlass to cut it into two. So physically, when I was praying, God said he sent his angels in that vision, in the spirit to help me. I never knew that not knowing snake has entered the house.
And that's how God made the snake to come back for where he's hiding. And we see we call and they kill it. I praise the Lord because his protection is perfect in our life. Thank you. Olorun wa dara, so dara si o. Won dupe Olorun fun itulo asinu aye awon pa awon lala lojo ro awon ri pe ejo wa ninu ogba kan. Sugbon baba kan arugbo kan o ba won pa. Lojo aye lai mo pe ejo na ba gbele. Pejo yi to bi dara dara sugbon Olorun o segun fun won Olorun to segun fun lojo run o segun fun lojo aye ejo to e ko se kini o to e ko se won lose won si pa gbogbo erun ko abami to n ba o gbele loni won pe danu. Praise the Lord. Mo wa Mr. Akonde mo lati iba mo wa dupe lowo Oluwa fun o to se ninu aye mi mo ti jeje pe mo bere awon meji fun awon idile meji kan eje yen o wa arin mi ati Oluwa ni mo to ko Oluwa to ba se won kan ninu awon idile yi Oluwa si se mo dupe tori pe sister mi kan ninu Oluwa omo won bi mo won lo layo ati alafia ikeji ni wipe ikeji na o eje yen o wa laarin mi ati Oluwa pe ko Oluwa ba se awon kan na ninu idile na o meji ni mo bere fun idile keji o ti se nkan ikeje o n ba lo lowo mo dupe lowo Olorun to dupe ko je koju ti mi ko je ki ise ranse mi ko baje ko je ki gba agbanu adura tori pe bi mo tin pe un da mi lo mo tun dupe lori idile mi fun bira to n da fun iyanu to n se. Praise the Lord. Amen. Mommy is thanking God over sister that two sisters that she stood for a two family and God granted the request of her heart and what God is doing in her family. Praise the Lord. Oruko mi ni Mrs. Adetola lati Agoro ni Ogun State. Mo dupe lowo Olorun fun gbogbo rere lori mi lori omo fun lilo fun ibupo ni ona gbogbo ni agbogbo mo yan Olorun logo tori pe ore re po. Ohun la ko t'Olorun tun se ninu aye mi o ti pe to ti se. Ose to koja bi mo se wonu church ile mi Olorun so fun mi pe mo de je gbese nkan bayi bayi mi o so fun Olorun. Ko to di pe awon daddy so wipe awon kan Olorun se ohun fun won won wa mo wa yan Olorun logo ohun ti Olorun se nipa ti mo wa ni service to ba ti di every ending of the month ni man lo si hospital maniki lo si clinic tori pe mi o ni mo bi ara mi se ri mo nigba ti o ya Olorun wa se yanu yi ninu aye mi doju orun mi mo wa ri bi pe mo lo si bi ile iwosan nibe yen won se operation awon eyan wole nigba to ba kan ton ni wole nigba ti ma wole mo ri daddy dadi omolewa won wa ni okan bayi awon no direct awon to se ise abe nibe yen ah mo wa wo loko mi mo ni ah se dadi je doctor ni mo sa gboju kuro nbe mo bo sori bed mo ri pe ni egbe awon to nsise won de la won yo nylon omi ni won yo kuro nbe ni won ti fowo si bayi o tun di won wa ni ki won gbe fun mi pe ki lo so nylon enu mo sonu lati igba yen mi o ri ohun to je to ma mu mi gbe hospital mo lati gba yen titi di akoko yi mi o sai ti mo ti lo hospital yen ki soro 5 years ti mo fi ma nlo sugbon lati gba ti mo ti kuro patapata ko ti ogun yen ti se o se wole patapata ninu aye mi mi o de ro hospital mo yan Olorun logo e ba mi Jesu logo. Amen. Our mommy is appreciating God over the family for God so wonderful, and secondly that during our service days, that she happened that every first week of the month, she always go to the hospital. She doesn't feel okay. But after some time, for 5 years, this was reoccurring. But after some time, God operated her, and since that operation in the dream, God has settled her case. Your case has settled today. Praise the Lord. My name is Ajayi Tolulope from Barua, but I'm staying with one of my sisters very closely. So I'm writing an exam. Last Thursday was my first time coming here. And I have a mathematics paper on Saturday. But on that Thursday, I'm not good in mathematics. So I was just afraid and so that kind of thing. But on Saturday, God just manifests himself. When I'm inside the center, I just don't know what to do. But I just thank God that God manifests his power and God favor me. Some people are toileting, exposed, doing this and that, but I just can't say how God helped me, and I finish all the paper from A to Z. I thank God.
Amen. Arakuru adupe l'Olorun pe ojo toza koko won ni ojo toze to koja bi pe awon nse idanwo kan lowo idanwo to ma kan lose na tin se abameta re ni idanwo isiro awon si mo pe awon o dara lati se isiro sugbon won gbadura so l'Olorun loro ke ngba ta won de inu ibi ile exam ta won ti se idanwo yi awon ri pe awon be si ni se awon ma nse awon opolopo eyan bere si ni se awon odu lo tun lo si sugbon awon ogbodu sugbon l'Olorun ran won lowo l'Olorun tun ran won lowo yo se ju be lo na ya awon omo wa. Praise the Lord. Praise the Lord. Oruko mi ni Lady Evangelist Ojo lati Sango. Mo wa dupe lowo Olorun ni owuro yi, Olorun ori oke yi, Olorun baba wa omolewa, Olorun gbogbo agbaye. Fun rere eleyi to se ninu aye mi. Emi kekere si mo duro yi ti ba ni ki ma ka re Oluwa ile asu, ile amo. Mo dupe papa je lori igbeyawo eleyi ti omo baba omo yin omo wa eleyi ti a se nibi ni ibere odun yi mo yin olorun logo mi o mo pe olorun le se nkan bi eleyi ninu aye mi bi olorun se so pe I never knew that God can answer me like this. Yes, olorun se omo na nigba to lo loyun mo ni ah oluwa se oluwa se oluwa se o ah nigba to ya mo lo ti ya to ba bi mo mo ni obi mo layo atalafia Oluwa wa se ase ibeji lo wa ninu omo na mo ni ah Olorun emi nikan tan osu mejo mo ni ah eyan ma bi mo ni ah won ni be ni Oluwa se nse mo dupe lowo Olorun o bi awon omo na layo ati alaafia awon omo na tun wa layo ati alaafia mo ni Olorun logo mo ni Olorun logo mo dupe lori gbogbo awon iranse Olorun lori gbogbo awon ijo yi mo ni Olorun logo lori baba wa Oluwa to nse leyi ninu aye mi ninu idile mi ti mama fo Olorun so to ba wa nbi na awon na a jeri se agbara Olorun abi be ko be ni. Praise the Lord. Jesu yi ohun ni ma sin ti aye e ba mi se Jesu se a se a se amen e ma se amen. Our mom is saying God for the twins God gave to the family, for God is wonderful. More than this, God will do in the life of our pregnant women in Jesus' name. Praise the God. Praise the living Jesus. Oruko mi ni Alice Oyewusi. Mo ngbe ni Ikola Asika Akande. Ope mi ni waju Olorun, mo dupe lowo Olorun fun anu ti mo ri gba lodo Olorun ni igba gbogbo. Omo mi ra moruwa kan ore ofe Olorun la fi ra nigba to ku die ko omo mi pari owo yen o ku bi ose meji oni mo nfonu ni mo ri owo eyo ni waju bi to ti park moruwa en si mo mo wo eyo en mo so fun won oni ki gbadura si ninu adura en ninu isoru en orisirisi ni mo ri but ni pe yin ja e pelu kede mi oni won ta mi lofa lati nu eti mi lati gba yen boya ma ku sugbon ko sese fun won na ni eni mo wa sinu ijo nbi ibi ti mo joko si na won baba wa ninu Oluwa ngba ton ri nira yen ona wa gbowo le mi lori ninu ijo yi mo dupe lowo Olorun pelu omi alayo ti mo mu ti mo tun fun awon eniyan mo mu mo dupe lowo Olorun po Olorun gba gbogbo ogbo farahan ninu aye mi papa ninu aye omo na Olorun o je oku ko ojiji ide ope mi ni e ba mi dupe lowo Olorun. Abi ko seun fun wa. Our mom is saying go over three things. One, the purchase of marwa by one of the children that God paid it even after she saw a cowrie. You know what that means? Under where the child always packed the marwa, but God paid the money. And secondly, God healed our mother from evil arrow. Every evil arrow will not profit in your life in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Mrs. Agubiade lati ilu Aboro. Mo dupe lowo Olorun fori nla lati Olorun se fun mi. Ni eni ni Thursday keta ti mo tin wa si Bibai. Ni ojo Thursday ti daddy so pe ki onikaluku wa ka se isoru ninu ile. Bo je single ni eni pe ko gbianju ko se sugbon gboran o. Sugbon mo dupe lowo Olorun yi pe mo se isoru yen pelu igbagbo. Admission ti mo reti fun omo mi. Olorun ba mi se were fun idi ope mi niyan. Amen. Our mom is saying God for what God did in her life through the vigil and obedience to the servant
that we asked us to hold the particular vigil some time ago, and this granted the child, one of the children, an admission. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Sister Oluwadami Lare. Mo wa lati Ipaja post office. Ni ojo Wednesday, bi won se pe mi nile niyan, wi pe ki won mu omo mi kan kuro ni school, tori pe nkan kan wu si ni owo ibi enu bayi. Kini yen wu gan. So won da so gba ti ma de school won ni tori pe o wa contagious pe ki ma mu lo. But gba ti mo wa dele mu ni Oluwa, to ba le je ki kini lo le pe ma wa jeri si agbara Olorun. Ni ojo Thursday, I brought the child here. Igba ti mo mu de bi bayi, ki a to dele ti iya ni o ti iya lenu Olorun nigba to ma di role mo ko ri pe kini yen tin lole nigba to ma di jo Friday a ri pe kini yen tin lole nigba to ma di Monday the boy was able to go back to school nkan to ye pe o ye go take bi abi 10 days to ye pe kini yen to le lole Olorun se fun mi ni ona to ya mi gan lenu. Praise the Lord. Amen. My mom is saying God over a child that has a swelling cheek and which the teacher said is contagious, but within 2-3 days God healed the child perfectly. Okay, praise the Lord. Mo je gbese ope ni mo de. Okay, oruko mi ni Mrs. Oladayo, mo gbe ni command. Mo je gbese ope ni mo de ni lati san lati January. Nkan to sele ni wipe ni January yen oko mi sumoju, so o wa ri wipe awon jeun loju orun. So but normally boy jeun yen a ma just se prayer, but tori anja won o pe mi mi o down, so se prayer yen o lo be. So igba ti ko to mo otutu mu won igba to wa ya wa ni ko to mo won le to ba to ito ma red bi eje. So o wa wa severe pain yen wa severe gan de pe ani lati wa awa pe okay next option ni Carlos hospital. So by a day hospital niyan won le drive gan hospital, the pain was severe. So gbata de hospital awon doctor yen wa fe pass kini ton ma pass oju ara si won o ni pe ro awon fe o pe ka won pe dadi omo le wa na. So gba to wa pe dadi omo le o ni kile tai lo hospital pe ye ka ma fi nkan to won le ton sha pray fun won gan o ni boyin pray fun awon yan won ri pe nkan kan jade lara awon koju 5 minutes koju 2 minutes o pray fun won won lo to ito yen normal o ya won lenu ko tuju another seconds bi woman ko se pe wa nsale ni neighbor wa ni ko nba wa soro for a long time o nto wa gan bo ye pe wa ni ehun fe ri oko mi o si lara ahun fe ri won ko kin jo ohun fe ba won soro kilo de ohun fe ri okay I'm a day very soon. So awa pe awon daddy pe ahun ma to fun wa nwa la yen pe o ipo lohun fe ri daddy ni ka ma lo ri pe ka sha ni suru. So gba to wa ya awon doctor wa se scan on ri kankan won ni ki la wa se hospital ko ye wa mo Olorun ti gba gbogbo go. So ba e de ile lojo Friday lale Friday awa kokon ri awon daddy won pray fun wa aro Saturday woman yen lo kokon wa kan lekun ipe ohun fe ri daddy wa yo so wa nkunle o nbe ka ma binu ka jo ohun o mo pe gbogbo e pe ka asa dariji. So bo Olorun se gba wa lowo ota alabagbe niyan ogo ni fo Oluwa loke. Amen. Awo obirin sa keko tolorun ba faanu won o padanu oko niyan o a ni padanu awo oko wa. Mommy said something God God did in the life of the husband that in January that the husband ate the dream. After the eating, the husband could not desiccate again, could not urinate very well, urination was like a blood, and a lot of things were happening, and this took them to the hospital. Getting to the hospital was about to be passed. They want to pass a pipe through a bladder to urinate. Then he refused, and they called the father of the Lord, and her father prayed for the husband. After the prayer, everything normalized, and every scan and test on the man was positive. What then are they doing in the hospital? And one of the neighbors that has done this came to what? To apologize. Otare, you are bebe lodore. Praise the Lord. My name is Sister Helen from Ifo. I want to thank God for the salvation of my soul. And I want to thank God for healing me. My daughter brought me here on Sunday. I was supposed to go to my church, but she has been disturbing me that she wants to take me to one church. So I've been healed for the past 6 months, and I've been giving her so many excuses. So that Sunday, she brought me here.
And as I was sitting down there, the pain was so severe to the extent I went outside, I was crying. Then I now told her that if at all you have brought me here today, if you got home and this thing still persists, please don't go anywhere anymore. And don't take me to any hospital anymore. Maybe this is how the Lord wants it to be. So to God be the glory, as I was sitting outside there, then I said, they will go and call one of the ministers to come and pray for me. As the woman of God came, as she was praying, it's as if I have met her before and I've told her how I've been feeling the pains. That was a wording that has been coming out of her mouth, the prayer point. And I want to thank God. She told me that, Mommy, you will not die. Believe and declare the works of the Lord. And by Thursday, I want you to come. As you be coming on Thursday, I promise you, you will come to testify to the glory of God. Lo and behold, I'm here today to testify to the glory of God. The Lord has healed me. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́lọ́run fún ìtura ṣùgbọ́n ayé àwọn pé fún oṣù mẹ́fà làwọn ti ṣàìsàn. Ọmọ àwọn ti ń pẹ́ àwọn ti pẹ́ pé máa bọ màámi jẹ́ mú ọ lọ sínú ìjọ wa. Ṣùgbọ́n lọ́jọ́ ìsinmi tó kọjá, wọ́n wá lẹ́yìn tán wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún nínú ìjọsìn. Wọ́n pe ìránṣẹ́ Ọlọ́run obìnrin kan láti gbàdúrà fún wọn. Lẹ́yìn àdúrà yìí, wọ́n padà wá jẹ́rìí wọn. Lẹ́yìn àdúrà òní, ó padà wá jẹ́rìí rẹ. Praise the Lord. Orúkọ mi ni Yafi Elizabeth Odubote. Mo ń gbé ní Ayọ̀bọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa mí mọ́, jíjẹ mí mu, tó pèsè fún mi, tó jẹ ráre, tó pa gbogbo ìdílé mi mọ́. Olúwa mo yin Olúwa lógo. Ọmọ mi, ìyàwó ọmọ mi tó wà Làbújá, ó bímọ ọkùnrin, bó tiẹ̀ jẹ́ pé operation, ṣùgbọ́n ó bí láyà àtàlàáfíà. Ìyá wà, ọmọ wà. Mo jẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún omi aláyọ̀, iṣẹ́ tó ń ṣe inú ayé mi, ìdílé mi, kì í ṣe iṣẹ́ kékeré. Mo dúpẹ́, mo yin Olúwa lógo. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìtúsílẹ̀ tán ṣe fún ní Open Heaven, ó dàbí pé oṣù kejì ni. Tán ní ka jáde pé àwọn tó bá ṣẹ̀ wá kankan. Mo wá jáde pé ka wá dáríjì wọn. Ó yà mí lẹ gbogbo àwọn ọmọ mi tó ti sí tí wọ́n ti ní àbàwọ́n kan àbí méjì ṣá. Gbogbo nǹkan dẹ̀ wà ọ́ráìt. Èmi pàápàá ara mi ò já, òtútù máa ń mú mi. Àti ìgbà ní ẹ̀fín wọn kò ṣe mí, ìdílé mi dẹ̀ wà láyé àtàrà. Pẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n mọ́ mi kan tó tún kọ́lé sí Àbújá pé kò ń lọ. Nílànà ìbá tún gbogbo pé kò sọ fún un pé ó tún máa sanwó ọdún kan kò ní lọ. Ṣùgbọ́n lọ́yà wá dìde fún tí ò mọ̀ pé dẹ̀ san kọ́bọ̀. Ó wá dìde pé báwo náà ṣe ń ṣe irú ẹ̀yin olówó yìí pé ẹ máa ń fi ìyà jẹ tálíkà. So ẹjọ́ náà ó dẹ̀ ti wá kó lọ ilé ẹ̀ láyé àtàlàáfíà. Mo yin Olúwa lógo. Praise the Lord. Amen. Her mom is, what do you call Ọlọ́run? She's appreciating God over a lot of things. One, you have to say God that in February, in this place, our father called us out that we should forgive those that had offended us. And through this, God healed all the children perfectly. And our mother too has received healing too. You have to say God for the delivery of a daughter far away in Abuja. You have to say God that God granted one of the son too, or one of the son that built the house and the landlord was against him. And God granted and God vindicated this brother. And in all ramification, our mom is appreciating God. Okay. Let that be the last. Praise the Lord. Praise Jesus. Orúkọ mi ni Mrs. Ayeni. Mo wá láti Unity Road Mbiba. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí àánú gbà lórí ọmọ mi. Ọlọ́run mu lọ sí ipò ìlóyún, ó sì mu wá sí ipò ìbímọ láyọ̀ àti àlàáfíà. Ó rure, ó sọ re, ó sọ wẹ́rẹ́ láìsí wàhálà, láìsí ìdààmú. Ẹ pàtó fún Jésù náà ayé wọn. Our mom is appreciating God for safe delivery of one of our children. Hallelujah. Mrs. Taiwo Adedirun láti Ìkọlá. Mo dúpẹ́ fún Ọlọ́run fún ohun tó ṣe. Mi jọ Sunday ni mo darapọ̀ wá sí orí òkè.
won ni ka ra omi alayo mo ra omi alayo yin apa yin ma nsan mi mo de se le ma to di lale ti mo fe we mo kokko we to mo abo mi si ni ke o fi se apa pe ka pa iko sale ma ma ro mi mo o tun didi olojokeji mo tun lo mi titi di aro yin na ori papa yin sha mi eni riruro e ti na piece to shiku o shiku ninu piece mi mo se yo lo le gbo pe o se oninu aye mi jesu o se Amen. Our mom is appreciating God that Sunday was our first day on this mountain that God led her perfectly through the use of the prayer water. Abiko she fu or no? So she no aye re.